Abadani, Ibosa. Who are you? Ibosa. All of Abadani. Ekwoto Fulani. Ibosa. Baba Dami, who is all too. Ekwoto Fulani. Ibosa. I was so sad. Baba Dami, Oko Fulani, Oko. Igbo osa Gabriel wa nbi o baba o Gabriel Afolayo eh mo kiyin o egbon ni e baba mi agbaragba e ko ko fulani oni baje e ko ko fulani champagne wa to be ogawa